jíjó ọmọ. ijó ọmọ Ẹ bá wa jíjó ọmọ. Moridiya lọ́jọ́ ìbí òní. Ẹ bá wa jíjó ọmọ. ọmọ àmọ́. Ẹ bá wa jíjó ọmọ. ní olúwa ní tó bẹ́ẹ̀dẹ̀. Ẹ bá wa jíjó ọmọ. àìdùnnà wọn ìjó yá Ẹ ẹsẹ̀. bá wa jíjó ọmọ. olúwa dára sí mi yẹ́yẹ́. Ẹ bá wa jíjó ọmọ. pretty princess Àyìnkẹ́. Ẹ bá wa jíjó ọmọ. ọlọ́jọ́ ìbí òní ìjó yá Ẹ bá wa jíjó ọmọ. tó tán lẹ́nu ọ̀rùn rẹ ló ń Ẹ sọ. bá wa jíjó ọmọ ọmọ. máa ń tọ́jú wọn rẹwà gidi. Ẹ bá wa jíjó ọmọ. owó lówó bẹ́ẹ̀ ló pọ̀ lè Ẹ bá wa jíjó ọmọ. Àyìnkẹ́ ọlọ́jọ́ ìbí òní. Ẹ bá wa jíjó ọmọ. Moridiya ìyá ròdùrẹ́ ló ké sí mi. ó ní ní olúwa rí dùnú wọn wọ́n sọ́sọ́ tó ìdílé lọ́dún sí i. Àyìnkẹ́ ọmọ àmọ́ àìdùnnú òbí ni wọ́n jẹ́ onípadà dàrí kú ẹkún. oníbàwọn fọdún lẹ́yìn ṣàṣemọ́ kò wá túbọ̀ dàgbà dógò bẹ́ẹ̀ ló dé máa kí ó lú ọmọ. àmẹ́dùá Ọ̀yọ́ nílé fàdà rẹ̀ Ọ̀yọ́ láfẹ́ Ọ̀yọ́ nílé o Moridiya Àyìnkẹ́ ọmọ àmọ́ Ọ̀yọ́ nílé o ọmọ Ọ̀yọ́ Aláàfin Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹ kẹrẹ mọdà ti gbàyè Ọ̀yọ́ Aláàfin. àjò òun yọ tọrọ lẹ́nu o Ọ̀yọ́ Aláàfin. àbí ìkújọ tọ lẹ́nu Ọ̀yọ́ Aláàfin. ọmọ pàdùkù bí sòrò Ọ̀yọ́ Aláàfin. gbọ́ngbẹ́ polówó gbòòrò. Ọ̀yọ́ Aláàfin. ọ̀fà ó dá tọwọ́ rẹ̀ sílẹ̀ o. Ọ̀yọ́ Aláàfin. kó lè bá dìjà kó lè dáàbò. Ọ̀yọ́ Aláàfin. ọba aládé balẹ̀ rohùn jẹ́. Ọ̀yọ́ Aláàfin. ọmọ ikú bá báyẹyẹ. Ọ̀yọ́ Aláàfin. ládé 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 Aláàfin ó ládé. àní adé aládé kò láǹdì fọba Aláàfin. lẹ́mọ́lẹ̀. Ọ̀yọ́ ọmọ kútí kò gbọdọ̀ pọ̀ márùn tarun ọgbà gẹ́gẹ́ àdìsẹ́ gọ̀yọ̀lá gẹ́gẹ́ kò ṣe gbé bàbá ẹni kọ́kọ́. Ọ̀yọ́ ọlọ́run kárí ká sọ́pá àtúpẹ́sẹ̀ kò yẹ ní túlẹ̀jọ́. Moridiya Àyìnkẹ́ ọmọ àmọ́ ọmọ nílò òkè aláyé rẹ̀. ara ẹ bá wáyọ̀ o Ẹ bá wa jíjó ọmọ. àníyànjú ọ̀gbọ́n. Ẹ bá wa jíjó ọmọ. Moridiya ọlọ́jọ́ ìbí òní o. Ẹ bá wa jíjó ọmọ. lọ́dọ̀ màkìlá bí ọgbọ́n. Ẹ bá wa jíjó ọmọ. Today little birthday. Ẹ bá wa jíjó ọmọ. Ọmọbìnrin yẹ kó tún lé lọ́dún. Ẹ bá wa jíjó ọmọ.